Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Nipa tabade ikolo re pada. O ma da be po nla la ni. Mo ni gbogbo akolo re a o da pada fun o. Ti gbogbo to gba mi leni. A so tele akoko ti mo ran jade si aye re ni. O ti fa iko si inu aye re. Ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubukun o ya ko buku fun amen eh mo je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan ton gbo ohun mi ni oni ojo anu mo fa ohun anu jade gbogbo yin te de lu anu e tewo yi siwaju loruko oluwa wa ri anu gba amen olorun ala anu ni mo pe olorun ala anu ni mo pe olorun ala anu ni mo pe o ma da olohun amen ba ti lo mewu pe o de down o to fe de file lowo bi iwo ba gbagbo ni oni ojo anu o ma ri anu gba amen ti man tu ti e ba wa lowo e te so wo dada a se anu o ya ko wonu e amen e mi mi ma ko sile ko anu gba amen wa ra anu gba amen ko du to lo wa ra anu gba amen wa ni testimony amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba sebi oba lati jo see the Christ Golden Church land of reality ti olujo wa ni baremu idiobi airport area ni ilu ibadan owo de fire for fire crusade o ti de gbogbo eniyan ti aya eti aya wa pade olorun ninu aye baba sebi oba gbogbo lu bi o fada ko ba pe ajura iseru ati gbogbo agbegbe e baba sebi oba pastor ko smo mustafa jp nbo wa pelu iwa laya tagbara olorun ko itu pẹ̀lú iṣẹ́ àmì àtìyánu ojú korojú látọjọ́ Monday 20 the Wednesday 22nd December látago mẹ́rin ìrọ̀lẹ́ 4 PM làwọn èèyàn yóò ti máa ní ìrírí ìfọwọ́kọ ọlọ́run tó ń ṣiṣẹ́ agbára ìwọ náà jáde wá ní ìbápadé jẹ́ tó ń tọwọ́ apostle doctor smo mustafa jp bàbá ṣe bí ọba pé àwọn èèyàn sókè tú wọn sílẹ̀ nínú ìdí ọjọ́ pípẹ́ o Saint Primary School 1 owó dé ẹgbà Ọbáfẹ́mi Owodé local government la ó ti pàdé láago mẹ́rin ìrọ̀lẹ́ láti Monday 20 the Wednesday 22nd December ọlọ́run nínú ayé bàbá ṣe bí ọba ló sọ bẹ́ẹ̀ pé ìwọ gangan lẹ́rìí kan máa bọ̀. Ẹ̀mí mímọ́ alágbára ńlá ọba tí ò yí padà ìmọ́lẹ̀ funfun gbò mo pè ọ́ lórúkọ Jésù Olúwa sọ̀kalẹ̀ wa. Amen. Olúwa tan ìmọ́lẹ̀ rẹ. Amen. Ogo ni forúkọ ńlá rẹ. Amen. Jésù Olúwa wa. Amen. Jákèjádò àgbáyé ní gbogbo ibi tá a ti ń gbọ́ mi mo kí yín pé ẹ kú ojúmọ́. Lórúkọ Jésù ẹ ò rí àánú gbà. Amen. Láti wà ní abala àlàbọ̀ jíde sàfíà ló wà. Àpòsù dáadáa ni sà. Àmọ̀ kú múra ọdún. Bẹ́ẹ̀ ni sà, ó ti wọlé o, ó ti wọlé. Ààrẹ mi ṣe lágbára ọlọ́run. Àmì Jésù. Ara àánú gbà. Àmì Jésù. Bámi wo àlá àkọ́kọ́ tó wà ńbẹ. Sọ àlá àkọ́kọ́ tó wà ńbi bí ìránṣẹ́ ìṣeṣe lójú ayé ló ṣe bára ẹ̀ ní ojú àlá. Torí wípé olórí ẹbí wọn ló lọ fún lówó pẹ̀lú àwọn àbúrò ẹ̀ ònà jọ lọ síbẹ̀. Ó wá ní bó ń ṣe fún lówó báyìí. Ni ó sọ fóun pé lọ ta arúgbó mẹ́ta ní aṣọ dúdú lọ ta wọn lọ rẹ ó ní pé tóun bá ti ṣe bẹ́ẹ̀ pé òun ó bímọ ó dẹ̀ tají. Ìyẹn ni pé kò tí ì bímọ. Kò tí ì bímọ sà. Olórí ẹbí ni kò lọ ta obìnrin mẹ́ta lọ́rẹ̀ kó jáṣọ dúdú. Bẹ́ẹ̀ni. Ìtumọ̀ rẹ̀ ni pé obìnrin mẹ́ta tó wà níjọba ọ̀kọ̀ọ̀kan náà wà nídìí ọ̀rọ̀ rẹ̀ tó ọba wa lọ ra aṣọ dúdú tó fún wọn níṣirú ẹ̀ mọ́ ṣùgbọ́n òwe ni èyí jẹ́ ìwọ ló máa wọnú àwẹ̀ funfun ọjọ́ mẹ́ta tó fi takò wọ́n ẹ̀mí òkùnkùn mẹ́ta tó fọwọ́pọ̀ lórí ọ̀rọ̀ mi olúwa bá mi dáná sun wọn aṣọ ibi tó fi yọ mí lẹ́nu olúwa dáná sun tó bá gbàdúrà fọjọ́ mẹ́ta tó sì gbàgbọ́ ọ̀ọ́ni mọ́sùn ẹ̀jẹ̀ torí àṣírí ńlá yóò tú ìtọ́ni ni ṣùgbọ́n onílò ìmọ̀ràn lórúkọ jésù ogun ayé ò ní borí ẹ. báwo tẹ lómi. ránṣẹ́ kan sọ pé bàbá ṣe bí ọba gbàdúrà fún ní ojú àlá. bàbá ṣe bí ọba gbàdúrà fún. bẹ́ẹ̀ ni sà. lójú àlá rẹ̀. bẹ́ẹ̀ ni sà. wọ́n ní bóun ṣe ń ṣọ̀kalẹ̀ bọ̀ ohun tó bá wọn gba bíbélì dání. lẹ́nu ọ̀nà làwọn dẹ̀ ti pàdé àwọn ìránṣẹ́ ọlọ́run yòókù ó dẹ̀ tají síbẹ̀. ó rìnrìn àjò pẹ̀lú àwọn ikọ̀ ọlọ́run alààyè
iyan ni pe iyan ko mo pe ah onibasepo pelu iko olorun ni eyi ni ati fiyan omo eniyan ohun ti o dara ti emi nbere ni owo re o gba nbe lo aba se bi oba ati fi aba re han iwo olorun mo bo se ni re ajo aba se bi oba o da omo sugbon olorun da omo sugbon ati ke o ni okan ninu awon ti o tele iranse na ti o ba leti ki o gbo ohun ti emi so fun awon ijo wa ri pe o jo ko egbe po pelu awon iranse olorun loruko jesu o ni sina loruko jesu amen ba won telu mi iranse so pe irun o back tawon obirin ma de ohun lohun disori ni oju ala o wa ni bo nse ntu latowo eyin wa be ni irun po si lowo waju ni owo waju ki eyi ni ko ma focus pe ni kan fe ride fun olowo ohun ise owo ara re ati gbianju ara re lo fi je eyan ti run ba nkun fun obirin ibokan lo je owo ara de lo fi se so lateyi lati waju ko fara re gbe eru ara re ki ran lowo ko le dide pelu re sugbon fun ara re ni yo mura ati dide ki ran lowo to dide fun ma gbe kele eniyan te pamose re teramose re loruko jesu ogun aye oni bori e amen gbadu agbogbo e ton gbo mi loruko jesu ni wara anu gba amen jesu oluwa wa owo de fire for fire crusade o ti de gbogbo eniyan ti yaya ti yaya wa pade olorun ninu aye baba se bi oba gbogbo olugbe afada ko ba pe ajura iseru ati gbogbo agbegbe e baba se bi oba pastor ko sm mustafa jp nbo wa pelu iwa laye atagbara olorun ko itu sile gbogbo eyan pelu ise ami ati yanu oju koroju latojo monday 20 the wednesday 22nd december latago merin role 4 pm lawon eyan yo ti ma ni riri ifowo ko olorun to n sise agbara iwo na jade wa ni ipapade je sponsor wa pastor ko sm mustafa jp baba se bi oba pe awon eyan soke tu won sile ninu ide ojo pipa o state primary school wa owo di agba baba fe mi owo de local government la o ti pade lago merin role lati monday 20 the wednesday 22nd december olorun ninu aye baba se bi oba lo so be pe iwo gangan le ri kan ma bo emi awon woli agbara ni israeli oluwa mo jade to awon eyan re wa ni oruko re mo jade to won wa ni oruko re lati kanle ko anu gbogbo iwo ti man ture ba nbe ntosi ko mo jade adua bere mo ra oro jade ni oruko oluwa le ko anu si fun o amen lo ko jesu le ko anu si fun o amen nebi ti won ti da omo tele nebi ti won ti gba ni pa okiki re kiki ko gbagbo ni loruko oluwa orun ma da olohun amen won gbo ni pa re amen ibi to ti wulo gagan to ti wa relevant ni oruko oluwa won ma locate e amen ira jo ma pe o amen wa de se bi oba amen Jesus, Oluwa wa. Amen. Loruko Oluwa o Maria nugba. Amen. Mo fe soro ni oruko Oluwa. To ba pe to ba ti gbo lenu woli to wi pe bayi ni Oluwa wi e fe ti sile lati gbo dada oro latori te. Iran woli lo ma so bayi ni Oluwa wi ohun woli ni. Oluwa arame ni se pataki mo de ti je ise mejeji ta ma se ni odun 2022 awon ise nla woye mo fe ko mura ko gbaradi fun ise won ni ohun elu atohun ijare ta fe lo na ni manju won ba tin ba ni agbara lati fi le owo awon eniyan lowo ma se be e ti mo fe lo ni december 31 ni mo ponu ati lo riro ni teniyan ti teni oluwa o la ipe bere ti fi le owo awon eniyan lowo lofe emi ni mo ra tanya ni na to ja pa won le dada ohun oluwa ni mo de tele un na lati ba se be wa gbo mi mo tun tu so le kan mo ni oluwa so fun mi bayi pe odun 2022 o ma je odun omenera gbogbo iwo to ba wa ninu igbekun
iwo to to fe bo nibi ti aye da oguro si opolopo wa ni gbe ko won ro po minira la won sugbon ti aye o ti je ka do minira mo ni gbogbo idile kokan lo ma toju galo omi kokan ma ture yo wa lowo re o ibere odun yo ki se odun ibere ta fi jeun wo ya ene to ba ni eti o ko ba agbo o un ti eme nso o fa won ijo o won oluwa ni a lore de nkede fun gbogbo eniyan to ba ti di on the 25 ni o ti bere adura iye la o ba pade ni headquarters a o de ba titi di on the 31 tabati wa jini jinji kutukutu hai ni 2022 ipele adua mina olojo meje awa bere tabati gbo number to ba je meje e marke e bi be ni wi pe fitila ina meje si tasibe to tuma si e mi meje ti olorun tabati gbo iro nipa meje e mo pe agbara olorun kan wa nbe profesi si agbara ojo meje jera fi bawe on the one kan la gba na go meje la nitori awon to fe sodun awon to ba lagbara ti gba koja be tesuaju ah onje fun inu inu fun onje won do pe nojo kan sugbon to ba ti owuro kutukutu soyin mo o ri se sugbon to ba di osan imo ati gbe ko ni se samo eja ti ibere odun bere adua lati ojo on the 25 then you pay no go do kereti gaga la wa ti bere program laaro ni headquarters a de ma gbadua laaro a ma pari ti ta go kala a ti ma pari a o de se be titi di on the 31 to ba di on the 31 ni kan la wa sopo o di asale a o be la go be fa a o de ba di orugba ta fi ke happy new year o wa ti lu adura wo lu adura tori awon ogun ti mo ba eniyan wo odun toto o wo oluwa ni eyi o ani ba ni eti ko gbo temi so fa awon ijo o gbadu fun ile Nigeria o de gbadu fun ile Yoruba ati mo pe Olorun be ni si oni odun yen ma je odun agbara mo kede ni January mo ni 2021 is my year of celebration wa ri pe ni ibere odun iberu ba awon eniyan won ni ogun ni ejani mo loluwa o so gbogun o ja ta ba la koja ni la koja ni ogun ki yo ja e gbo December leleyi so ogun ja ogun o le ja opolopo iran ati asotele le ngbo ni gbogbo ona gbo ogun ja ogun ja ogun ja eni kan te so po ojo kan na pa Nigeria run se tiri odun ti pe ohun oluwa o le yi pada hun o ni pa ohun ele dada to lu aba so fun mi emi kede yi orun mi si mo ni ayajo ne ojo Wednesday mo ma wa le quarters laaro yi nitori pade adua la to lo lowo be ni awon to ba ete de atun fun won ni ma tu bakan na bi kata hosa e gba mi dada a o se won ba ti a le se iwo to nbe lowo re e ma bo agbodo di lamore mo so fun pe to ba lohun ija ni ojo to ogun ba le o mo doju ti kristani kalu abaru di na kawa egbo ikede ami to ba le se emi soro de oruko wole bo ba gbagbo mo so fo ba ipe gbogbo igbeku di aye fi o si ni one iwo di ominira ta ba di asale a ma wa le gan a si le agbara ni owo de egba isele aba mi ma sele oluwa lo ran mi ojo meta pere ni mo fe lo ni owo de egba eyin te wa lo fada wo kada bi ko gbe moto e ma sare bo eyin te wa gbogbo agbegbe ko da ni mo we e le join won be baru danu kanu seria la burkina do mo pada se gbogbo agba to ni ko mo rire o pe odun yi loruko jesus agbara yen dasan amen bo pelu ma tu e loruko jesus wa ri owo olorun amen yo le dara fun amen jesus oluwa wa amen e mo ti de oluwa so fun Jesus ki Jesus so fun emi mimo mo ti de oluwa
so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lala ba he e pariwo olorun baba se bi obo ninu igbeko ti aye ju mi si oro agbe mi jade soda dwa oruko Jesu oruko Jesu Jesus, so fun emi mimo mo ti de oluwa so
fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o temi lorun ni mo se wa ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o la la ba e gbo gbogbo eniyan emi soro bi woli bi iwo ba gbagbo akoni ogun to dide ija si o orun ma gba wole amen o briki ti aye gbogbo alagbara to ba dide ogun ninu re ajore olorun ba doju ja ko won amen eni ba ni ki re pe odun ko ma te olowo oju ma ti won amen ni bi to ro pe ko sona mo ran lowo dide amen anu afa o laye amen wa de se bi oba amen yesu oluwa wa amen eyin ta wa labuja mo gbagbe ipade nla to bere laaro yi ojo meta gba kone la ago melo ago meje ti ago mesa wakati meji ne waju oluwa to ba wa di ojo saturday iyan waje ago mefa abo laaro e wa gbo to ba ti nbo ki mantu e wa lowo e ri ada yu kidibi ma fori ada ruka ma pani ase ni gbogbo ijoba alagbara ti yu aye re lenu loruko jesus orun ma bawi amen loruko jesus orun ma bawi amen aye ra dide amen wa gbo mi emi dide ni oruko oluwa mo soro si aye re anu ma wa okan loruko jesus amen anu ma wa okan amen ni ogbere idi osan ni muslim program wa nbe latago mere leni lo ma bere awon de ma se fun ojo meta gbako loruko oluwa aye re adide amen e ko ma tu yin e pade nbe emi soro ni oruko oluwa anu adide saye amen e ma gbagbe o ni owo de gbade asale oni ni final ogun aye re oni ni final ogun aime ogun airomo bi ogun airina ilo agbana ogun aseti oni ni final fun won loni e ja pade jesus fe wonu aye re pelu agbara awon to wa nbe lana won ri owo olorun ati ta npe ni se awon apostoli toni to ma le gan kai ropin aga losa emi soro ni oruko oluwa ni oruko jesus ogun aye re ma wole amen o ba ti gbo ni bi ta gbe se ipade yi ta ti se lowo lowo ibe la pe ni All Saints Primary School school 1 ibe la o ti pade o ni agbara ta na le gan e ja pade nbe ta jo gbadura loruko jesus aye ra dide amen la ro ma wa ni headquarters la gbara olorun o ma ni agbara program temi akanse ni mo ma tu e ko ma bo loruko jesus wa ri anugba amen o ma dara fun o amen olowo olorun amen ogo ra jade amen ileri ase amen wa adura amen wa de leri amen jesus oluwa wa amen send the message to the number here 080 820 8888 loruko jesus wa ri anugba amen aye ra fo amen gbogbo yin ta ran program yin lowo te support the program ilu wo lo wa mo lo ti gbo mi o gigi ran guri aganu galo ga mo sonic ba guri gena galosa mo soro loruko oluwa anu to ronu etele loruko jesus orun ko sile ko fo amen eyin ta fe se ti o ti sagbara kai emi ti kale ko lataro loruko oluwa le ko anu ya si fo gbogbo eyan e se bi oba amen wa bi aye re wo amen oba fi si o ni okan lati se on ko fun ise ran shey lati support the program we work corner by sile 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesus aye re adide amen eyin te wa labuja te le ma address ma tu tupe lone e mu ba royin sile mo ma tupe gbogbo eyan lojo ebi oni ate te se wedding anniversary e kunle mo fe gbadura fun yin o ti sodun ina wa si opolopo laye amen loruko lu wa si opolopo laye amen ijakule aye re ko wole amen olorun ko bi aye re wo amen aye re ma ni tun amen a ma celebrate amen a ma celebrate amen you dey dara fun o happy birthday and happy wedding anniversary loruko jesus e ori anugba amen you dey dara fun o amen e ta wa labuja e ko address sile police signboard junction police signboard Johnson ni duze police sabo Johnson ni duze ko pe meji leyin health center yen gangan at the back of the health center
ibe ni e pade nbe laaro yi loruko Jesu aye radide amen aye radide amen aye radide o ya pere baba e ti ma orun ko ya ti ma amen oloko wonu e amen to see amen amen to see le amen se dande wa wo olorun orun be owo e Jesu la koja amen wa de se bi o iwo le ri kan Jesu oluwa wa amen ko bi si enikan fi da loju pe emi gangan le ri kan. Oh, what a fire for fire crusade. Oh, today, oh, when you hear to hear, you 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 hear, Monday 20, then Wednesday 22nd December. A lot of them are here, but I'm sure you are about to swab it. It won't get a gun, let it come up.